Okay, waterproof cement. So wọ́n á ṣe nice. Yeah, ẹ káàsán sá, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ sá. So master bedroom yẹn lélẹ̀. So a ti wà níbí, a ti bẹ̀rẹ̀ sẹ́yìn láti last week Friday láti bẹ̀rẹ̀ láti wà lẹ́nu ẹ̀. So master bedroom yẹn lélẹ̀. So a ti ń fọ́ bẹ́ẹ̀ àti ibi tí waste yẹn ti ń jò ń ṣe. So a fẹ́ try láti rí ẹ̀rọ ọ̀nà gbogbo ẹ̀. So now the second toilet also ibẹ̀ ni èèyàn mi wà yìí tó ń fọ́ lọ́wọ́ dé. So second toilet yẹn náà a máa rí ọ̀nà ẹ̀ o, a máa rí ọ̀nà ẹ̀ because òun gan jò, seriously òun gan jò ẹ̀ o. Bá rí sẹ́ńtẹ̀ dáadáa ẹ máa rí pé omi ló ń drop yìí continuously, òun gan jò seriously. A ní láti lè run pipe yẹn náà, a ní láti lè run pipe yẹn. Tẹ́ bá dé gbàgbé ẹ máa rí pé quotation fọ́nà méjèèjì ni mo fún yín, but ìgbà tẹ́jọ́ yìí insist pé masters yẹn nìkan ni kí n run. So wọ́n máa rí run bedroom kejì yẹn náà, wọ́n máa rí run ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Problem tí wọ́n face ní master bedroom yẹn náà máa padà face ní báyìí. So no drop tó ń jò continuously yìí, aerodrome ni o.